Deuteronomy orí Kejilelogun láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 30. Ìwọ kò gbọdọ̀ rí akọ màálù tàbí àgùntàn arákùnrin rẹ tí ó ń ṣáko, kí ìwọ kí ó sì mójú rẹ kúrò lára wọn. Bí ó ti wù kí ó ṣe, kí ìwọ kí ó mú wọn padà tọ̀ arákùnrin rẹ wá. Bí arákùnrin rẹ kò bá sì sí nítòsí rẹ, tàbí bí ìwọ kò bá mọ̀, ǹjẹ́ kí ìwọ kí ó mú wá sínú ilé rẹ, kí ó sì wà lọ́dọ̀ rẹ títí arákùnrin rẹ yóò fi wá, kí ìwọ kí ó sì fún un padà. Bẹ́ẹ̀ náà ni kí ìwọ kí ó ṣe sí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ, bẹ́ẹ̀ náà ni kí ìwọ kí ó ṣe sí aṣọ rẹ, bẹ́ẹ̀ náà ni kí ìwọ kí ó sì ṣe sí gbogbo ohun nínú arákùnrin rẹ tí ó nù lọ́wọ́ rẹ, tí ìwọ sì rí, kí ìwọ kí ó má ṣe mú ojú rẹ kúrò. Ìwọ kò gbọdọ̀ rí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí akọ màálù arákùnrin rẹ kí ó ṣubú lé ọ̀nà, kí ìwọ kí ó sì mójú rẹ kúrò lára wọn, ìwọ ó sì ràn lọ́wọ́ nítòótọ́ láti gbé e dìde. Obìnrin kò gbọdọ̀ mú ohun tí í ṣe ti ọkùnrin wọ̀. Bẹ́ẹ̀ ni ọkùnrin kò gbọdọ̀ mú aṣọ obìnrin wọ̀, nítorí pé gbogbo ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀ ìríra ni wọ́n sí Olúwa Ọlọ́run rẹ̀. Bí ìwọ bá bá ìtẹ́ ẹyẹ kan pàdé lórí igi kan tàbí ní ilẹ̀ tí ó ní ọmọ tàbí ẹyìn, tí ìyá sì bà lé ọmọ tàbí lé ẹyìn náà, ìwọ kò gbọdọ̀ kó ìyá pẹ̀lú ọmọ. Bí kò ṣe kí ìwọ kí ó jọ̀wọ́ ìyá lọ́wọ́ lọ, kí ìwọ kí ó sì kó ọmọ fún ara rẹ̀, kí ó lè dára fún ọ, àti kí ìwọ kí ó lè mú ọjọ́ rẹ pẹ́. Nígbà tí ìwọ bá kọ́ ilé tuntun kan, kí ìwọ kí ó ṣe ìgbàtí sí òrùlé rẹ̀, kí ìwọ kí ó má bàa mú ẹ̀jẹ̀ wá sára ilé rẹ̀ bí ẹnìkan bá ti ibẹ̀ ṣubú. Ìwọ kò gbọdọ̀ fi irú méjì irúgbìn gbin ọgbà àjàrà rẹ, kí èso irúgbìn rẹ gbogbo tí ìwọ ti gbìn àti àsokún ọgbà àjàrà rẹ kí ó má bàa di ti Ọlọ́run. Ìwọ kò gbọdọ̀ fi akọ màálù àti kẹ́tẹ́kẹ́tẹ́ tulẹ̀ pọ̀. Ìwọ kò gbọdọ̀ wọ aṣọ olórí orí ti kúbúsù àti ti ọ̀gbọ̀pọ̀, kí ìwọ kí ó ṣe wàjàwàjà sí igun mẹ́rẹ̀ẹ̀rin aṣọ rẹ tí ìwọ fi ń bo ara rẹ. Bí ọkùnrin kan bá gbé ìyàwó kan tí ó wọlé tọ̀ tí ó sì kórìíra rẹ̀, tí ó sì ka ọ̀ràn sí i lọ́rùn, tí ó sì bà orúkọ rẹ̀ jẹ́, tí ó sì wí pé, mo gbé obìnrin yìí, nígbà tí mo sì wọlé tọ̀ èmi kò bá a ní wúńdíá. Nígbà náà ni kí bàbá ọmọbìnrin náà àti ìyá rẹ̀ kí ó mú àmì wúńdíá ọmọbìnrin náà tọ̀ àwọn àgbà ìlú lọ ní ẹnu bodè. Kí bàbá ọmọbìnrin náà kí ó sì wí fún àwọn àgbà náà pé, èmi fi ọmọbìnrin mi fún ọkùnrin yìí lé aya, ó sì kórìíra rẹ̀. Sì kíyèsí, ó sì ka ọ̀ràn sí i lọ́rùn wípé, èmi kò bá ọmọbìnrin rẹ ní wúńdíá. Bẹ́ẹ̀ ni wọ̀nyí ni àmì wúńdíá ọmọbìnrin mi. Kí wọn kí ó sì na aṣọ náà níwájú àwọn àgbà ìlú. Kí àwọn àgbà ìlú náà kí ó sì mú ọkùnrin náà, kí wọn kí ó sì nà án. Kí wọn kí ó sì bu 100 ṣékélì fàdákà fún un, kí wọn kí ó sì fi fún bàbá ọmọ náà, nítorí tí ó bà orúkọ wúńdíá kan ní Ísírẹ́lì jẹ́, kí òun sì máa ṣe aya rẹ̀, kí ó má ṣe kọ̀ ọ́ lé ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ṣùgbọ́n bí òun náà bá ṣe òtítọ́, tí a kò bá sì rí àmì wúńdíá ọmọbìnrin náà, nígbà náà ni kí wọn kí ó mú ọmọbìnrin náà wá sí ẹnu ọ̀nà ilé bàbá rẹ̀, kí àwọn ọkùnrin ìlú rẹ̀ kí ó sọ lé òkúta pa, nítorí tí ó hu ìwà búburú ní Ísírẹ́lì ní ṣíṣe àgbèrè nínú ilé bàbá rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó mú ìwà búburú kúrò láàrin yín. Bí a bá mú ọkùnrin kan tí ó bá obìnrin kan dàpọ̀, tí a gbé ní ìyàwó fún ọkọ, ǹjẹ́ kí àwọn méjèèjì kí ó kú, àti ọkùnrin tí ó bá obìnrin náà dàpọ̀ àti obìnrin náà. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì mú ìwà búburú kúrò ní Ísírẹ́lì. Bí obìnrin wúńdíá kan bá wà ní àfẹ́sọ́nà fún ọkọ, tí ọkùnrin kan sì rí i ní ìlú tí ó sì bá a dàpọ̀, ǹjẹ́ kí ẹ̀yin kí ó mú àwọn méjèèjì wá sí ẹnubodè ìlú náà, kí ẹ̀yin kí ó sì so wọ́n lé òkúta pa. Èyí ọmọbìnrin nítorí tí kò kígbe nígbà tí ó wà ní ìlú, àti èyí ọkùnrin nítorí tí ó tẹ aya ẹnìkejì rẹ̀ lógo. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó mú ìwà búburú kúrò láàrin yín. Ṣùgbọ́n bí ọkùnrin náà bá rí ọmọbìnrin tí àfẹ́sọ́nà náà ní ìgbẹ́, tí ọkùnrin náà sì fi agbára mú un tí ó sì bá a dàpọ̀, ǹjẹ́ kìkì ọkùnrin náà tí ó bá a dàpọ̀ ni kí ó kú. Ṣùgbọ́n sí ọmọbìnrin náà ni kí ìwọ kí ó má ṣe ohun kan, ẹ̀ṣẹ̀ tí ó yẹ sí ikú
kò sí lára ọmọbìnrin náà, nítorí bí ìgbà tí ọkùnrin kan dìde sí ẹnìkejì rẹ̀ tí ó sì pa bẹ́ẹ̀ lé ọ̀rọ̀ yìí rí, nítorí pé ó bá a nínú ìgbẹ́. Ọmọbìnrin náà tí àfẹ́sọ́nà kígbe, kò sì sí ẹni tí yóò gbà á sílẹ̀. Bí ọkùnrin kan bá sì rí ọmọbìnrin kan tí í ṣe wúńdíá tí a kò tíì fẹ́ sọ́nà fún ọkọ, tí ó sì mú un, tí ó sì bá a dàpọ̀, tí a sì mú wọn, ǹjẹ́ kí ọkùnrin náà tí ó bá a dàpọ̀ kí ó fi 50 ṣékélì fàdákà fún bàbá ọmọbìnrin náà, kí òun kí ó sì máa ṣe aya rẹ̀, nítorí tí ó ti tẹ̀ ẹ́ lógo, kí òun kí ó má ṣe kọ̀ ọ́ sílẹ̀ ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Bí ọkùnrin kan kí ó má ṣe fẹ́ aya bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó má ṣe tú aṣọ bàbá rẹ̀.